Dabbling the workloads at your doorstep. Awani, Palasi, Alafi, Oboyo, Nibiti Atua, Wunua, Bain, you can see who lived in Nigeria and she won one. She was to all the Yuba. So, Awani, Afi, Palasi, Alafi, Oboyo, Nisi, Tawashi, Wunua, Mafi, Wunua, Fuan, Pay. Tí wọ́n ń ṣe fún àwọn akọni ilẹ̀ Yorùbá bí olóyè Sunday Igbòho àtàwọn tí wọ́n mú sọ́dọ̀ àti protest wa pé kò tẹ wa lọ́rùn. Bàtà débì wọ́n bá wa sọ̀rọ̀ wípé pé ká má ti hùwà, pé kí a má ti hùwà. So a fẹ́ kó yé wọn pé wọ́n lé wa o. Èyí tó ṣẹlẹ̀ ni wọ́n fẹ́ sọ fún wa. Kí ló ṣẹlẹ̀ tí Nimi Palasita wà yìí? Orúkọ mi ni Alhaji Yusuf Ajikobewa. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé nígbà tá a débí láti wá fi ẹ̀hónú hàn fún ilẹ̀ Yorùbá bí àwọn ẹ̀yà Hausa mọ́ Fulani mọ́ ṣe ń ṣe wá àti fún nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá wa ti Sunday Igbòho tó ṣẹlẹ̀. So a ní ká wá fẹ̀ ẹ̀hónú hàn láti jẹ́ pé kí wọ́n fi bàbá wa Sunday Igbòho rẹ̀ kán mọ́ pò wọ́n ní wanted mọ́. Ṣùgbọ́n ó ṣe wá láàánú pé nígbà tá a débí nsìn a bá bàbá wa Kábíyèsí Aláàfin nínú ọ̀fọ̀ èèyàn kan tó súnmọ́ wọn pẹ́kípẹ́kí ó kú fún wọn. Kódà nígbà táwọn adé náà ṣe lọ sin ẹniyẹn tán ṣe dé. So wọ́n wà nínú ìbànújẹ́ tán sin ọ̀fọ̀. Kò fún wa ní àǹfààní àti ìdílé wọn. Wọ́n wá fún wa pé tó bá di ọjọ́ Tuesday a padà wá.